ẹ bá ń pàdé sílé o ọmọ lọ́dún ADESILE ọmọ lọ́dún àtàkọ́kùn lẹ́ẹ̀lẹ́ mo máa ń pè o ADESILE ọmọ lọ́dún 2023 akọ́kùnlé for Senator ADESILE ọmọ lọ́dún ọlọ́jọ́ bí DESILE mo máa ń pè o ADESILE ọmọ lọ́dún lọ́lọ́jọ́ bí tàbí ní ọjọ́ ẹ̀ ó máa gágan tọ́jọ́ bí tàbí ní bákò ká máa dúpẹ́ ọjọ́ bí tàbí ní ọjọ́ ẹ̀ ó máa gágan tọ́jọ́ bí tàbí ní bákò ká máa dúpẹ́ tọ́rọ̀ pọ̀nà bí lọ́jọ́ ẹ̀ tó máa ṣe pé lọ́gàn tó bí wọn lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa dákẹ́ àlọ́pọ̀nà bí ò lọ́jọ́ ọjọ́ ẹ̀ tó máa ṣe pé bọ́n ṣe bí wọn kàn gbà súná ọ̀hún máa gbá tọ́jọ́ bí tàbí ní bákò ká máa dúpẹ́ ìwọ ni lọ́dí iná di ìbárí ọlá àjèjì ara rẹ̀ sàkàn ìbárí ọlá ọmọ àgbàdá ńlá ti sunkún èpo ìbárí ọlá ọmọ agúnyókù pupa bàlejò pupa ojú mi tì mí ojú ń tàlejò pupa ojú ń tìyàn ojú ń tọbẹ̀ láwo parapọ̀ ìnira rẹ̀ sà ọmọ rẹ̀ rú bẹ̀rẹ̀ ní ẹwẹ́ mi èèyàn kọ̀gùn fún Senator torí mo ti sọ nígbà yẹn mo ní mo fẹ́ mọ̀kọ́ akọ̀gùn wa ní for Senator 2023 ó ń lọ ọkọ̀ dúró tábàárí Júdásì tó sọ pé òun bákan tó fẹ́ gbé gidi náà pé kákọ̀ òun má gòkè o kàn fọ̀tẹ̀ sílẹ̀ ojú ayé wọn ló máa ṣe àníbá fẹ́ mọ̀kọ́ akọ̀gùn wa ní for Senator 2023 ó ń lọ ọkọ̀ dúró tábàárí Júdásì tó sọ pé òun bákan tó fẹ́ gbé gidi náà pé kákọ̀ òun má gòkè o kọ́kàn fọ̀tẹ̀ sílẹ̀ ojú wọn ló máa ṣe. Happy birthday ADESILE EWE ìgbọ̀dún ìṣẹ́jú kan bàbá.